Ní state kan nílẹ̀ Yorùbá yìí. Ní state kan nílẹ̀ Yorùbá yìí. Ní dárúkọ state náà. Ah, ní dárúkọ state náà. Àwọn Tijaniyah bẹ̀. Àwọn Tijaniyah bẹ̀. Wọ́n bá ní gómìnà kan ní ó wọlé. Tó bá ní gómìnà. Wọ́n ní gómìnà kan ní ó wọlé. Wọ́n ní gómìnà kan ní ó wọlé. Gómìnà yóò wọlé. Gómìnà yóò wá wọlé mọ́. Gómìnà yóò bá wọlé. Ṣé àdójútì tẹ́ mọ́ wa? Ṣé àdójútì kọ́ ni kọ́lẹ̀ kó fún wa báyìí? Ṣé ẹ̀rí pé ẹ ti ń dojú tira yín báyìí? Kí ni ti yín pẹ̀lú gómìnà? Kí ni ti yín pẹ̀lú gómìnà? Àìṣe politics. Àwa ò kì í ṣe politics. Àìṣe politician. Ọlọ́run la gbé dání. Ọlọ́run la gbé dání. Ànábì la gbé dání. Ànábì la gbé dání. Ṣé Tijani la gbé dání? Ṣé Ibrahim la gbé dání? Ẹ dúró sáàyè yín. Ẹ dúró sáàyè yín. Ìjọba tó bá nídìí kó wá bá yín. Ìjọba tó bá nídìí yín kó wá bá yín. Ẹ má dara yín pọ̀ mọ́jọba. Ẹ má lọ dara yín pọ̀ mọ́jọba o. Àìṣe kan náà. Àìṣe kan náà o. Àìṣe kan náà. Àìṣe kan náà. Káwọn máa ṣe ayé. Ẹ jẹ́ wọn ṣe ayé. Káwọn máa ṣe Ọlọ́run. Ẹ jẹ́ káwọn máa ṣe Ọlọ́run. Tó bá nídìí yín kan wá bá yín. Tó bá ti wá bá yín, ní tó bá fẹ́ ṣe fún wọn.